spirit that is not of God. I say the name of Jesus can be bound this morning. Amen. Every familiar spirit, I say bound the name of Jesus. Amen. You are arrested. Amen. You are arrested. Amen. You are arrested. Amen. In the name of Jesus. Amen. Thank you, Lord. Thank you, Lord. Hallelujah. Hallelujah. Amen. Amen. The seed is over. Ìdọ̀tí náà ó ti dópin. The barrier is over. Àwọn ìdènà ó ti parí. The obstacle is over. Àwọn ìdènà ó ti parí. The operation is over. Ìnilára ó dópin. Is over. Ìdúró lójú kan ó dópin. Àpadà sẹ́yìn ó dópin. Àpadà sẹ́yìn ìfàsẹ́yìn ó dópin. Forward ever. Iwájú ni. Forward ever. Iwájú lẹ ó máa lọ. Forward ever. Ẹ ó máa tàtẹ̀síwájú. Forward ever. Iwájú. Forward ever. Iwájú títí láé. Shout hallelujah. Hallelujah. Hey, hallelujah. Hallelujah. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká jókòó. What is a seed? Kí ni à ń pè ní ìdọ̀tí? What is a seed? Kí ni ìdọ̀tí? A seed is a military operation Ó jẹ́ ohun iṣẹ́ ti àwọn ológun in which an army tries to capture a town nínú èyí tí àwọn ọmọ ogun tó ń fi gbìyànjú láti gba ìlú kan by surrounding it and stopping the supply of food. nípa dídọ̀tí yíká láti dá oúnjẹ dúró. Or a siege Tàbí ká kúkú wípé ìdọ̀tí is a situation ó jẹ́ ipò in which the police surround a building èyí tí àwọn agbófinró tàbí àwọn ọlọ́pàá tí wọ́n yí ilé kan ká where people are living níbi tí àwọn ènìyàn ń gbé in order to make them come out. In order to make them come out. láti rí dájú pé wọ́n jáde. Or we can say Tàbí kí a kúkú wípé a seed ìdọ̀tí is a force ó jẹ́ ogun which surround a building èyí tó jẹ́ pé ó yí ilé kan ká or surround a community tàbí ìlú or surround a state tàbí ìpínlẹ̀ or surround a nation tàbí yí orílẹ̀-èdè ká where people níbi tí àwọn ènìyàn reside tí wọ́n ń gbé in order to compel them láti fi agbára mú wọn to come out láti jáde wá or to dislodge them tàbí láti rí pé wọ́n gba agbára lọ́wọ́ wọn or to kill them tàbí láti pa wọ́n or to terrorize them tàbí láti ní wọ́n lára or to steal their property tàbí láti jà wọ́n lólè or to put them under house arrest. tàbí láti fi wọ́n sí àhámọ́ inú ilé. This force Àwọn agbára wọ̀nyí can be police ó lè jẹ́ ọlọ́pàá or army tàbí àwọn sójà àwọn ọmọ or ogun militant àwọn ajàjàgbara ẹni or Boko Haram tàbí Boko Haram or Fulani herdsmen. tàbí àwọn darandaran Fúlàní. Then we can define Nítorí a lè túmọ̀ ìdọ̀tí as an obstacle gẹ́gẹ́ bí ohun ìdènà. that prevents someone from reaching his goal. Ohun tí ò jẹ́ kí ènìyàn kó débi ìlépa rẹ̀ Or tàbí is a barrier ó jẹ́ ohun ìdùgbòlù. placed around an individual Èyí tá a fi yí ọlọ́dàn nìkan ká to prevent him or her láti rí i dájú pé from going out. kò lè jáde Or tàbí other people cannot come in. àwọn ènìyàn ò lè wá sọ́dọ̀ rẹ̀. Hallelujah. Hallelujah. Do you understand Ìjẹ́ ohun tí à ń sọ ìṣòye yín bí those definitions? àwọn ìtumọ̀ tá a fún ìdọ̀tí. Just take note Ẹ jẹ́ ká kíyèsí that a siege pé ìdọ̀tí is a barrier. ó jẹ́ ohun ìdènà, It's an obstacle. ó jẹ́ ohun ìdùgbòlù, It's a force ó jẹ́ ohun agbára that can prevent people èyí tí ó lè dènà ènìyàn
from moving out, láti jáde or from other from coming in. tàbí láti di àwọn ẹlòmíràn lọ́nà láti wọlé sọ́dọ̀ rẹ̀. The enemy can use it Ọ̀tá lè lu eléyìí to kill, láti pa ọ́, to destroy, láti pa ọ́ run, to dislodge. láti rí pé òun gba agbára lọ́wọ́ rẹ̀. So therefore, Nítorí náà it's not good. kì í ṣe ohun tó dára. So therefore, Nítorí náà God has already said, Ọlọ́run ti wí pé your seed ìdótì rẹ is over. ó dópin. Your seed Ìdótì rẹ is over. ó ti dópin. So you are going to 2019. À ń lọ sí ọdún 2019. Therefore, Nítorí náà you are a free person. ó ti di òmìnira. Ó ti di òmìnira. Ó ti di ẹni tó ní òmìnira. Kò sí ìdúrólójú kan fún ọ. Kò sí ìfàsẹ́yìn fún ọ. Kò sí ìdààmú. Your seed is over. Ìdótì rẹ ti dópin. I said the name of Ní Jesus. orúkọ Jésù. Your seed is over. Ìdótì rẹ ó ti dópin. What are the results Kí ni àwọn àbájáde of seed? ti ìdótì? Of evil effects. Tàbí àwọn àbáyọrí búburú? Number one, Èkìní. the seed can bring salvation. Ìdótì ó lè mú ìdúrólójú kan ṣẹlẹ̀. A seed can bring retrogression. Ó lè mú ìfàsẹ́yìn wáyé. When the seed have a place, this following thing that can happen. Nígbà tí ìdótì tó bá ti rí àyè àwọn nǹkan wọ̀nyí ó lè ṣẹlẹ̀. Stagnation, Ìdúrólójú kan. famine. Ìyàn. Because if you don't have opportunity to go out Téèyàn bá ní àǹfààní láti jáde, and others cannot come in, àwọn èèyàn mìíràn ò lè wọlé tọ̀ ọ́. so which means you cannot walk, Èyí ni pé èèyàn ò lè ṣiṣẹ́, you cannot do anything, o ò lè ṣe ohunkóhun, and you cannot buy anything. o ò lè rí ohunkóhun rà. The next thing is famine. Ohun tó kàn òun ni ìyàn. So seed can bring famine. Ìdótì ó lè mú ìyàn wá. It can bring lack of food. Ó lè mú àìsí oúnjẹ wá. It can bring lack of water. Ó lè mú àìsí omi wá. It can bring poverty. Ó lè mú òṣì wá. It can bring persistent sickness. Ó lè mú àìsàn èyí tó jẹ́ pé yóò dúró ní gbogbo ìgbà wá. It can bring persistent diseases. Ó lè mú àrùn tí ó máa ṣẹlẹ̀ nígbà gbogbo. It can bring premature death. Ó lè mú ikú àìtọ́jọ́ wá. It can bring lack of peace. Ó lè mú àìsí àlàáfíà wá It rúdurùdu. can bring lack of comfort. Ó lè mú àìsí ìfọ̀kànbalẹ̀ àbí ìrọ̀rùn wá. It can bring lack of joy. Ó lè mú àìsí ayọ̀ wá. And it can bring lack of settled mind. Ó lè mú àìní ìfọ̀kànbalẹ̀ ó lè mú jáde. And one will be laboring in vain. Èèyàn ó sì máa ṣiṣẹ́ lásán. Nothing to show for. Kò sí ohun tí yóò fi hàn pé iṣẹ́ tí mò ń ṣe rèé. No appreciable nor commensurable reward. Kò sí èrè fún iṣẹ́ tó ń ṣe. No salary. Kò sí owó oṣù. No food. Kò sóúnjẹ. Will be allowed to come in. Tá a lè gbà láàyè láti wọlé níbi tí ìdọ̀tí bá wà. Hallelujah. Hallelujah. Do you understand what we? Ṣé ó yé yín? Hallelujah. Hallelujah. Seed is not good. Ìdọ̀tí kò dára rárá. And it's not for you. Kì í sì ṣe fún ọ. It's not for you. Kì í ṣe fún ọ. I say it's not for you. Kì í ṣe fún ọ. I say no, it's not for you. Ìdọ̀tí kì í ṣe fún ọ. It's not for your family. Kì í ṣe fún ìdílé rẹ. It's not for your children. Kì í ṣe fún àwọn ọmọ rẹ. In the name of Ní Jesus. orúkọ Jésù. We have different types of siege. A ní onírúurú ìdọ̀tí. Number one, Àkọ́kọ́ nínú rẹ̀. general siege. Ìdọ̀tí ti gbogbogbò. Individual siege. Àwọn ìdọ̀tí tọlọ́dọ̀ ni. Spiritual siege. Ìdọ̀tí ti inú ẹ̀mí. And physical siege. Ìdọ̀tí tá a lè fojú rí. Let's analyze them. Ẹ jẹ́ ká ṣe àtúpalẹ̀ gbogbo wọn. A general siege Ìdọ̀tí gbogbogbò.
which involves a group of people, èyí tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ọ̀pọ̀ ènìyàn like a family. tàbí bí ìdílé. So with me, the enemy can surround a family èyí túmọ̀ sí pé ọ̀tá lè dóyíká ìdílé with intention to terrorize them. pẹ̀lú ìpinnu láti ní wọn lára. Enemies can besiege a community. àwọn ọ̀tá wọ́n lè dó ti ìlú. Enemy can besiege a town, àwọn ọ̀tá wọ́n lè dó ti odidi ìlú kan, a state, ìpínlẹ̀, a nation. orílẹ̀-èdè. So thereby we have general siege. nípasẹ̀ bẹ́ẹ̀ a ní ohun tá à ń pè ní ìdótì gbogbogbò. Individual siege ìdótì ọlọ́dọni involves a person eléyìí ó ní ṣe pẹ̀lú ọlọ́dọni at a time. ní ìlú ìkan. Then we have physical siege. a ní ìdótì èyí tá a lè fojú rí. The forces involved àwọn agbára tó ní ṣe pẹ̀lú eléyìí can be seen with the naked a eye. lè rí wọn lójúkojú. Let's take for example ká mú fún àpẹẹrẹ 2 Kings chapter 6, ìwé kejì àwọn ọba orí ìkẹfà 24 to 25. ẹsẹ̀ ìkẹrìnléníogún sí ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Yes. ó sì ṣe lẹ́yìn èyí ni Ben-Hadadi ọba Syria kó gbogbo ogun rẹ̀ jọ wọ́n sì gòkè wọ́n sì dó ti Samaria ìyàn ńlá kan sì mú ní Samaria sì kíyèsí wọ́n dó tì í tó bẹ́ẹ̀ tí a sì fi ń ta orí kẹ́tẹ́kẹ́tẹ́ kan ní 100 ìwọ̀n fàdákà àti ìdámẹ́rin òṣùwọ̀n káàbù ìmí ẹyẹlé ní ìwọ̀n fàdákà 5. Hallelujah. hallelujah. People could see the host of army àwọn èèyàn lè rí ọ̀pọ̀ àwọn ọmọ ogun that besieged Samaria èyí tí ó dó ti Samaria physically wọ́n lè rí lójúkojú without any instrument. kì láì tiẹ̀ lo ohun èlò kankan. 2 Chronicles chapter 32 verse 9. Kíróníkà kejì orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹsàn-án. lẹ́yìn èyí ni Senakeribu ọba Syria rán àwọn ìránṣẹ́ sí Jerusalemu ṣùgbọ́n òun fúnra rẹ̀ dó ti Lákíṣì àti gbogbo ogun rẹ̀ pẹ̀lú rẹ̀ sọ́dọ̀ Ẹ̀sìkáyà ọba Juda àti gbogbo Juda tí ó wà ní Jerusalemu wípé People of God, ẹ̀yin ènìyàn Ọlọ́run. when we talk about physical siege, nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìdótì tí a lè fojú rí. see the system used by these Fulani herdsmen. ẹ jẹ́ ká wo ọ̀nà èyí tí àwọn darandaran Fúlàní tí wọ́n ń lò ní àkókò yìí. They normally surround a community or a family ẹ rí i pé wọ́n máa ń dó ti ìdílé tàbí agbègbè tó ń bá wà wọ́n á yí i ká with intention pẹ̀lú ìpinnu pé to burn down láti sun the community or the family. irú àwùjọ bẹ́ẹ̀ tàbí ìdílé. Physically, you can see them. lójúkojú èèyàn á rí wọn. But the spiritual one, ṣùgbọ́n tí ẹ̀mí you cannot see them. èèyàn ò lè rí wọn. Mark chapter 5. ìhìnrere Máàkù orí ìkarùn-ún Start from verse 1. a ó bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ìkíní. wọ́n sì wá sí apá kejì òkun ní ilẹ̀ àwọn ará Gádárà. nígbà tí ó sì ti inú ọkọ̀ jáde lójú kan náà ọkùnrin kan tí ó ní ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀ ó ń ti ibi ibojì jáde wá. ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì kò sì sí ẹni tí ó lè dè é kò sí kì í ṣe ẹ̀wọ̀n nítorí pé nígbà púpọ̀
ni a ti ń fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àti ẹ̀wọ̀n dè òun a sì dá ẹ̀wọ̀n náà sí méjì a sì dá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wẹ́wẹ́ bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó ní agbára láti sè é rọ̀ àti nígbà gbogbo ní ọ̀sán àti ní òru ó wà lórí òkè àti nínú ibojì a máa kígbe a sì máa fi òkúta pa ara rẹ̀ lára. Ẹ tẹ̀síwájú. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù ní òkèèrè ó sáré wá ó sì forí balẹ̀ fún un ó sì ń kígbe ní ohùn rárá wípé kí ní ṣe tèmi tirẹ̀ Jésù ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo mo fi Ọlọ́run bẹ̀ ọ́ kí ìwọ kó má ṣe dá mi lóró nítorí tí ó wí fún un pé jáde kúrò lára ọkùnrin náà ìwọ ẹ̀mí àìmọ́ ó sì bi í léèrè pé orúkọ rẹ ó sì dáhùn wípé Lígíọ́nì ni orúkọ mi nítorí àwa pọ̀. So this man ọkùnrin yìí was attacked òun ni ó ní ìdojúkọ with 6,000 demons. pẹ̀lú ẹ̀mí ẹgbẹ̀rún lọ́nà mẹ́fà. 6,000. ẹgbẹ̀rún lọ́nà mẹ́fà. So he could not do anything without them. Kò sí ohun tó lè ṣe láìsí àwọn ẹ̀mí wọ̀nyí. Because those demons torí àwọn ẹ̀mí búburú wọ̀nyí had taken over. wọ́n ti gba ayé rẹ̀ pátápátá. He could not move beyond their level. Kò lè kọjá ìpele èyí tán ti yàn fún. Nothing could come in. Kò sí ohun tó lè wọlé sínú ayé rẹ̀. And he too cannot go out. Òun gan pàápàá ò lè jáde. And you cannot see the name demons. Èèyàn ò sì lè rí àwọn ẹ̀mí wọ̀nyí. So we have spiritual siege. A ní ìdótì ti ẹ̀mí. People of God. Ẹ̀yin ènìyàn Ọlọ́run. The Almighty God. Ọlọ́run Olódùmarè. The Almighty God. Ọlọ́run Olódùmarè. Is able. Ó ní agbára. To solve the physical. Láti yanjú eléyìí tá a fojú rí. And the spiritual. Àti ti ẹ̀mí. When the people of Samaria. Nígbà tí àwọn ènìyàn Samaria. Were besieged. Nígbà tí a dó tì wọ́n. By the people of Assyria. Láti ọwọ́ àwọn ènìyàn Assyria. A man of God spoke. Ènìyàn Ọlọ́run kan sọ̀rọ̀. He said. Ó wí pé. By this time. Ní ìwòyí ọ̀la. Of tomorrow. Ní ìwòyí ọ̀la. The famine will be over. Ìyàn yìí yóò dópin. And I speak to you. A sì ń sọ sínú yín lónìí. That every famine in your life. Gbogbo ìyàn tí ń bẹ nínú ayé yín. Is over now. Ó dópin nísinsìnyí. Every spiritual famine. Gbogbo ìyàn ti ẹ̀mí. Every physical famine. Gbogbo ìyàn nípa ti ara. Is over. Ó dópin. In the name of Jesus. Ní orúkọ Jésù. As a man of God. Gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run. As a representative of God. Gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run. I decree. Apàṣẹ. That every stagnation. Gbogbo ìdúró lójú kan. Over your life. Lórí ayé rẹ. Is over. Ó ti dópin. In the name of Jesus. Ní orúkọ Jésù. No more oppression. Kò sí ìnilára fún ọmọ. In the name of Jesus. Ní orúkọ Jésù. Because the man of God spoke. Nítorí pé ènìyàn Ọlọ́run sọ̀rọ̀. What happened? Kí ló ṣẹlẹ̀? Then God. Ọlọ́run. Took action. Ó gbé ìgbésẹ̀. He took action. Ó gbé ìgbésẹ̀. And he made the people of Assyria. Ó jẹ́ kí àwọn ará Syria. To hear the noise. Wọ́n gbọ́ ariwo. Of chariots. Kẹ̀kẹ́ ogun. To hear the noise. Láti gbọ́ ariwo. Of horses. Àwọn kẹ́tẹ́kẹ́tẹ́. And to hear the noise. Láti gbọ́ ariwo. Of hosts of armies. Àwọn ogun ọ̀run. And they fled. Wọ́n sì sá. And they left their properties. Wọ́n fi gbogbo ẹrù wọn kalẹ̀. And they left their buildings. Wọ́n fi ilé wọn kalẹ̀. And they left their land. Wọ́n fi ilẹ̀ wọn kalẹ̀. Because the Lord intervened. Nítorí pé Ọlọ́run dá sí. The Lord intervened into your greatest standard. Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ rẹ lóòrọ̀ yìí lórúkọ Jésù. Your life will no longer be the same. Ayé rẹ ò ní rí bákan náà mọ́. In Jesus' name. Lórúkọ Jésù. In Jesus' name. Lórúkọ Jésù. Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. Ọlọ́run tó sọ wọ́n dọ̀pọ̀. The Lord who changed scarcity Ní ilẹ̀ to abundance Samaria. in the land of Samaria. Yóò sọ gbogbo ọ̀wọ́n ayé di ọ̀pọ̀ in the name of Turn Jesus. scarcity to abundance in the name of Jesus. You won't beg for living. Ọdún tó ń lọ yẹ ò ní tọrọ jẹ. In 2019, you Ẹ ò will ní beg tọrọ for náà. living. Ẹ ò ní tọrọ náà. You will beg, you go are begging. Gbogbo tó tẹ̀dó tì yìí tí ò jẹ́ kẹ́ tẹ̀síwájú. Every stage of your life, Wọ́n gbọ́ ìró Ọlọ́run. hear the voice of Wọ́n sì God, sákò láyé yín. and they will run away from you. Wọ́n sákò nílé yín. They will run away from your Wọ́n way. sákò lọ́nà yín. They will run away from your way. In Jesus' name. In the name of Jesus, Ìgbà tó yóò wọ ayé yín. a new beginning, Ìgbòmìnira ayé wọ ayé yín. a new life, Ìgbòmìnira ayé wọ ayé yín. a new freedom. Ẹ ò ní tọrọ yẹn. You will beg Ẹ for ní living. tọrọ náà. In Jesus' name. God, Jesus. Hallelujah. That is the Lord's solution. Ọ̀nà àbáyọ àkọ́kọ́ nìyẹn o. The second solution. Èyí tó jẹ́ ọ̀nà àbáyọ kejì. Because our God Nítorí Ọlọ́run wa, has many methods ó ní onírúurú ọ̀nà to meet our needs. láti bá àìní wa pàdé. Like Sennacherib, Gẹ́gẹ́ bíi ti Senakérúbù, the Lord put him to shame. Ọlọ́run dójú tì í. And the Lord sent just one angel Ọlọ́run rán áńgẹ́lì kan ṣoṣo to deal with 185,000 láti soldiers. pa ọ̀kẹ́ mẹ́sàn-án àti ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ènìyàn. So the same God is still available here. Ọlọ́run kan náà yìí ó wà ní títí dìsìnyí. And every siege Gbogbo ìdótì that surround you, èyí tó yí ọ ká. the Almighty God will release His angel to deal with them. Ọlọ́run olódùmarè yóò yọ̀ǹda áńgẹ́lì In láti the orúkọ name of wọn. Jesus. Ní orúkọ Jésù. The angel of God will deal with them in the name of Jesus. Áńgẹ́lì Ọlọ́run yóò dojú ìjà kọ wọ́n lórúkọ Jésù. And you see them no O more. ò ní rí wọn mọ́ o. You will see them no Ní more. rí wọn mọ́. In Jesus' Ní name. orúkọ Jésù. And you will laugh. Ó rẹ̀rìn. You will rejoice. Ó yayọ̀. You will rejoice. Ó yọ̀. You will rejoice. Ó yọ̀. It is your turn to rejoice. Ọ̀pọ̀ ti sún kàn án láti You yọ̀. will rejoice over your enemy. Ó yọ ayọ̀ lórí ọ̀tá rẹ̀. Hallelujah. Hallelujah. Amen. Amen. Number 3 solution. Ọ̀nà àbáyọ kẹta. When Jesus Christ saw that man, Nígbà tí Jésù wo ọkùnrin yẹn tó rí i, the foul spirit bowed. ẹ̀mí búburú rẹ̀ ó tẹríba. Bowed. Ó tẹríba. Bowed. Ó tẹríba. And Jesus Christ said, Jésù sì wí pé come out. jáde. And they came out. Wọ́n sì jáde. They came out. Wọ́n jáde. People of God, Ẹ̀yin ènìyàn Ọlọ́run. I don't know what you are passing through. Èmi ò mọ ohun tí ẹ̀ ń là kọjá. Every familiar spirit, Gbogbo ẹ̀mí èmèrè. every foul spirit Ẹ̀mí búburú. that have been tormenting you, Èyí tó ti ń ní ayé rẹ̀ lára. I command them to come out in the name of Jesus. Wọ́n jáde lórúkọ Jésù. As they come out, I said, you are bound in the name of Jesus. Amen. You are arrested. You are arrested. Amen. In Jesus' name. Amen. And I say, you are liberated. Àtúnṣe àtúnṣe sílẹ̀. Ẹgbà òmìnira yín. Àtúnṣe sílẹ̀. You are liberated. Ajá yín nílé. Ẹyẹ ènìyàn Ọlọ́run. God is able. Ọlọ́run ní agbára. Ó sì ní agbára lọ́pọ̀lọpọ̀ láti ṣe é. Meet you Láti bá ọ pàdé. at the points of your need. Ní ìkóríta àìní rẹ. He has done it for Ó people. ti ṣe é fún àwọn He ènìyàn. has done it for people Ó ti ṣe é fún àwọn ènìyàn. like you. Bíi tirẹ̀. And he's ready to do your Ó work. sì ti gbáradì láti ṣe tirẹ̀. He's ready to do your work. Ó ti gbáradì láti ṣe tirẹ̀. Are you ready? Ìjẹ́ ìwọ gan ṣe Are tán? you ready for him? Ìjẹ́ ìwọ ṣe tán fún un? Are you ready for him? Ìjẹ́ ìwọ ṣe tán fún un? Ẹ̀yin ènìyàn mi, My dear people,
agbára wà lọ́dọ̀ Ọlọ́run wa yìí. There is power with this our God. agbára wà lọ́dọ̀ Ọlọ́run wa yìí. There is power with this our God. agbára wà lọ́dọ̀ Ọlọ́run yìí. There is power with this God. kí ló ń là kọjá. What are you passing through? ìwọ náà wo gbogbo tó lọ́n ṣe ní dáhùnsìsì. Look at all that God has done in this diocese. ó rí pa agbára Ọlọ́run ni. You will discover that it is by the power of ó God. rí pa agbára Ọlọ́run ni. You will discover that it is by the power of God. so ìwọ náà ló kù. It's left for you. ìwọ náà ló kù yóò ṣe tiẹ̀ náà lówùrọ̀ yìí. It is left for you. It is your turn. You will Ọlọ́run do tó ṣe it. tiẹ̀ lówùrọ̀ yìí. The Lord will do your own this morning. o ò ní fi ìpọ́njú lọ 2019. And you will not go like this to o ò ní 2019. fi òṣì lọ sí You will go 2019. to 2019 with o ò ní poverty. fi òkùnrin lọ sí You will 2019. go into 2019 o with ò ní fi darkness. òkùnrin lọ sí You 2019. will go to 2019 with ailment. nítorí pé Because Ọlọ́run yìí this God ó wà ní ìhà tiwa. is on our side. Ọlọ́run yìí This God ó ṣetán fún ọ. is ready for you. ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ. I want to ask you, ǹjẹ́ o mọ̀? do you know him? dúró ṣe pàtàkì. Because it is very necessary. tó o bá mọ̀ If you don't know him, mo fẹ́ kọ́ yí padà sí. please repent. fọkàn ayé rẹ fún. Just give him your heart. fọkàn rẹ fún. Give him your heart. fi ayé rẹ fún. Give him your life. jẹ́ kó gbàkóso. Let him take over your life. jẹ́ kó gbàkóso. Let him take over. ìwọ gan ò lè darí. You too, you cannot control. ìwọ gan ò lè darí. You cannot control. nítorí pé n ti ń bẹ láyé jù ọ lọ. Because what is in the world is greater than you. ṣùgbọ́n lágbára But God is so powerful, ju ayé lọ. more than the world. yọ̀ǹda ayé rẹ fún ní òwúrọ̀ yìí. Please submit your life to him.